Let's take our Bible and turn to the book of Mark chapter 10. Our subject last week was the blind beggar Bartimaeus. And we want to continue with him tonight. Title that message, Becoming a Blessed Beggar. He was blind, was a beggar, but he became blessed and a beholder who begin to see the goodness of God. Amen. Amen. And we want to enjoy that blessing that Bartimaeus enjoyed from our Lord Jesus Christ. Because we are his people. And he is our God. And we can always look to him in every situation of our life. If you have found your place, let's start up on our feet tonight. We'll just take, maybe we should not read all of it. Maybe we should just take from verse 46 to verse 48. From verse 46 to verse 48. We read the whole passage last week, so maybe we just read 3 verses this time around. Now I'll read. And they came to Jericho, and as he went out of Jericho with his disciples, a great number of people. He went out to Jericho, and his disciples and a great number of people. Blind Bartimaeus, the son of Timaeus, sat by the highway side begging. And when he heard that it was Jesus of Nazareth, he began to cry out and say, Jesus, thou son of David, have mercy on me. And many charged him that he should hold his peace. But he cried the more a great deal, thou son of David, have mercy on me. Have mercy on me. Have mercy on me. That was the language of Bartimaeus, the son of Timaeus. And the rest of that story told us that Jesus stood and wanted to hear from him. And that's what really caught our attention. What did Bartimaeus actually had that made him, cry to Jesus, and Christ stopped and listened to him and asked him the most amazing question that I think any of us would like Jesus to ask us tonight. And listen to him. And did what I asked him that question. What would that have me to do? What do you want me to do for you? If there's any question that you want Christ to ask you tonight as you are in this time of prayer or time of prayer time, you want him to ask you, oh, brother and sister, what do you want? And I know that you desire the Lord to do that for you tonight. Our Father, we are so grateful that we are blessed to be back before you, gathered together to hear your word, to fellowship together, to pray. There is power in fellowship. There is blessing in fellowship. Amen. And you also promise us your presence. How much you pray that God, please, as we gather unto your name and to your word tonight, help us, Lord Jesus, and let us see you tonight, oh God. Amen. Holy Spirit of God, you are the only one that can nurture our spirit. You are the one that can speak forth your word in the powerful way that will help our Christian faith. Lord, how much we pray tonight. Let your power move greatly in our midst tonight, Amen. Lord Jesus. Let your word be so true that it will encourage us to look to you and to trust you, Lord God. Amen. That as we desire of you, maybe bless our like, Lord Jesus. Amen. Thank you, Father, for all that you are going to do here tonight. Lord. For in Jesus' name we are praying. Amen. Thank you. You can have your seat. The Lord asked Bartimaeus, what do you want me to do? What can I do for you, Bartimaeus? And we want God to stood still and get such attention from the Lord. I told you, 3 things we want to learn from Bartimaeus. And it became what God wants us to do
to get his attention to ask us such a question. Ó di ohun tí Ọlọ́run fẹ́ kí a ṣe láti lè rí wípé ó ń dúró láti béèrè irú ìbéèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wa. We started first one last week. A rí alákọ̀ọ́kọ́ ní ọ̀sẹ̀ tó lọ. He requested for the Lord's attention. A ní ó béèrè fún ìdúró Olúwa. He requested for the Lord's attention. Ó béèrè I fún told you, a ìdúró lot Olúwa. of people were around Jesus that day. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà A láyìíká lot rẹ̀. of people surrounded Jesus. Ọ̀pọ̀lọpọ̀ èrò ènìyàn ló yí i But ká. surrounding Jesus does not equal to availability what that Christ gives attention to them. Ṣùgbọ́n bí ayé Jésù ká kò túmọ̀ sí pé Jésù dúró Merely láti gbọ́ wọn. surrounding him does not mean he is available to you. Yíyí i ká lásán kò túmọ̀ sí pé But to Olúwa kò. earnestly seek for his attention. Ṣùgbọ́n láti wá ìdúró rẹ̀. But the Bible says he is the rewarder of those who diligently seek him. Bíbélì sọ pé ó ní olùṣẹ́sọ fún àwọn tó farabalẹ̀ wá. So Bartimaeus requested for the Lord's attention. Nítorí náà Bartimaeus ó béèrè fún If ìdúró you Olúwa. are going to get God to attend to you tonight, you want to request for his attention. Bí o bá fẹ́ kí Ọlọ́run kí ó dá Ọlọ́run láṣálẹ̀ ó fẹ́ ó ní láti béèrè And fún we ìdúró rẹ̀. saw how Bartimaeus requested for that attention of the Lord last week. He requested with desperation and with determination. A sì rí bí Bartimaeus bó ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run ní ọ̀sẹ̀ tó lọ. Ó béèrè pẹ̀lú ìpòǹgbẹ àti He ìpinnu. cried out to the Lord Ó kégbe rí òun rárá. with all was so desperate about what he needed the Lord to Ó do. ní ìpòǹgbẹ jọjọ nípa ohun tí ó fẹ́ When kí Ọlọ́run kó ṣe. He cried like as if the waiting of Jesus, the hearing of Jesus being heard at that time. It depends. What hearing him at that time is the most important thing to his life. Ó kígbe ní òun rárá bí ẹni pé kí Jésù kó dá lóun ní àkókò yìí ló dára jù láyé That rẹ̀. it's what he crying to Jesus is all that will make his life a turnaround. Pé kígbe ní òun rárá sí Jésù ó ní ó yí ayé rẹ̀ padà. It's not just even that just shouting, but that he wanted God's attention Kì í seriously. ṣe kó kàn pariwo ni ó kàn kígbe nìkan ṣùgbọ́n When ó fẹ́ ìdúró Olúwa. When last have we truly wanted God at all costs? Ìgbà wo ló ti ní tòótọ́ ló ti wá Ọlọ́run ní? You know, most times we just pray and walk away. Ọgbà kan gbàdúrà á sì máa lọ. We just walk. We don't even wait for what will be the answer to our request. Because you know why? Because we are thinking of something to do. Lọ́pọ̀lọpọ̀ gba etí ẹ̀ dúró de ohun tí ó jẹ́ ìdáhùn sí ìbéèrè wa torí pé a ti máa ro tá a ṣe. When last are you desperate? Ìgbà wo ló ti ní ìpòǹgbẹ Asking God with all your mind. Béèrè lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn And rẹ̀. make it so matter to you like as if you're being heard tonight is all what your life depending on. Ìjọba tó ṣe pàtàkì jọjọ bí ẹni pé gbígbọ́ láṣálẹ̀ yìí òun ni ohun tí ó retí jùlọ. It's like we just walk in carelessly and we go out carelessly. We just walk in carelessly and go out. A kàn máa rìn káàkiri, a máa rìn A kàn wọlé láì bìkítà. Bìkítà. Àdúrà wa ti di àìbìkítà. Ọkàn wa ò gbóná mọ́. Bí èyí pé gbígbọ́ mi láṣálẹ̀ yìí, òun ni gbogbo ayé mi o. Ọlọ́run tẹ́ ẹ̀ bá gbọ́ mi ó tán. He was so desperate. And that's why he cried. He cried to the Lord. Ó ní ìpòǹgbẹ ló ṣe képe Olúwa. I told you about John Boyan last week. A sọ nípa arákùnrin tá a pè ní John Boyan. That he has many words. He coined words a lot to explain many things. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. And he said, when you pray, rather let your heart be without word than your word without your heart. Ó ní tí Ó kúkú sàn kí o ní ọkàn nínú àdúrà láì ní ọ̀rọ̀ ju pé kó o ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí kò sí ọkàn rẹ nínú rẹ̀. Ọkàn rẹ ò sí nínú àdúrà rẹ. is not in your prayer. Ìgbòǹgbẹ rẹ ò sí nínú àdúrà rẹ. Your testing is not in your prayer. And we walk. Listen, our attitude to receive from the Lord matters to the Lord. Ìwà wa láti gbà lọ́dọ̀ Ọlọ́run ṣe pàtàkì fún Ọlọ́run. Yes, He wants to hear you. Nítòótọ́ ló fẹ́ It gbọ́ is wa. the greatest privilege to pray. Àǹfààní ńlá ni láti gbàdúrà. But what's your attitude when you pray? Ṣùgbọ́n kí ni ìhù? So we saw Ṣé rẹ his tó bá gbàdúrà? desperation. A rí ìpòǹgbẹ We rẹ̀. saw his A rí determination. ìpinnu rẹ̀. He requested for the attention of the Lord with desperation one and with determination. Ó béèrè fún dídúró Olúwa pẹ̀lú ìpòǹgbẹ ńlá àti pẹ̀lú ìpinnu ńlá. When he was asked to keep quiet, the Bible said he cried a great
more a great deal. Nígbà tí a sọ pé kó panu mọ́ Bíbélì sọ pé ó tún ké ní òun. There are many situations that is already silencing you. They silence you. Ọ̀pọ̀lọpọ̀ òkè Discouragement. pa wá lẹ́nu mọ́. Sometimes Ìjákulẹ̀. you are even telling yourself you don't even know because you don't know how God will do it. It seems as if it cannot be done. Lọ́pọ̀lọpọ̀ gbé àmọ́ sọ fúnra wa torí pé a ò mọ̀ If you bọ́lá know, ti dàbí ẹni pé kò if lè you ṣe know é. how it will be done, there is no need for you to pray. Tó o bá mọ bí ó ṣe di ṣíṣe o nílò àti gbàdúrà. Are you with me tonight? Ṣé wà pẹ̀lú mi láṣálẹ́ yìí? It's not about this one. It's not about how. It's not about when. Kò ní What ṣe matters pẹ̀lú is bí God òní that I ó should ṣe call. lọ tàbí God that gbàgbọ́ I ni. should call. Ohun tó ní láti Be ṣe ni pé determined. kó bí Ọlọ́run. I don't want to go too much on that. Ní ìfẹ́ lọ púpọ̀. So first, Alákọ̀ọ́kọ́, he requested for the Lord's attention. ó béèrè fún ìdúró Olúwa. No wonder the Lord waited and asked him, "What do you want?" Àbájọ tí Olúwa ṣe dúró tí ó sì bí. If you really wanted to see him tonight, he will ask you the same. Tó o bá fẹ́ rí i ní òtítọ́ láṣálẹ́ yóò béèrè nǹkan He kan will lọ́wọ́ rẹ he náà. will be willing to give you the attention over the need. Yóò sì fẹ́ láti fún ọ But láti secondly- dúró lórí ìdí. Secondly, Àìní náà. secondly, Ó kejì. first, he requested for the Lord's attention. Alákọ̀ọ́kọ́ ó béèrè fún ìdúró Olúwa. Secondly, Ẹlẹ́ẹ̀kejì. he recognized the Lord's ability. Ó mọ agbára Ọlọ́run. He recognized the Lord's ability. Ó mọ agbára Those Ọlọ́run. that the Lord will wait and listen to their cry are those who recognize his ability. Àwọn tí Olúwa yóò dúró tí ó sì gbọ́ tí ó sì dá wọn lóhùn. On that Àwọn faithful tí ó day, mọ̀. on that faithful day, Ní ọjọ́ yìí, Bartimaeus sat by the roadside as usual. Bartimaeus ó dúró ó jókòó ní ojú ọ̀nà bó ṣe máa ń ṣe. Yeah, probably they led him to the road and he sat down begging. Ṣèṣe kó ẹ pé wọ́n kàn gbé wá sójú ọ̀nà. Nothing different Kò sí ohun kan tó yàtọ̀. until you begin to hear the steps of crowds start marching. According to the book of Luke chapter 18, Gẹ́gẹ́ bí Luke orí kejìlélógún. comparing scriptures with scriptures from verse 36. If you can quickly post that for us, that would be nice. Luke chapter 18 from verse 36. You can hear the Bible say, and hearing the multitude pass by, he asked what it meaneth. See, go on. Next. And they told him that Jesus of Nazareth passed by. Ó béèrè pé kí ni èyí ṣe. So that's why he cried. Pé Jésù ará I Násárẹ́tì cried, kọjá lọ. Jesus, that son of David, have mercy on me. Stop there. Ìdí ni tó ṣe ń pariwo Jésù ọmọ He Dáfídì. heard. Ṣàánú fún mi. Ó He gbọ́. was hearing the Ó ń step. gbọ́ ìró. Then he asked, Ó sì béèrè. what was going on? Kí ló ń ṣẹlẹ̀? And they told him Jesus was Ó sì passing sọ by. fún pé Jésù ló kọjá lọ. Hey, immediately he heard that name, Jesus. Lọ́gán tó gbọ́ orúkọ yìí pé Jésù. That name instantaneously awakened something in him. Lọ́gán ni ohùn yìí ló ru ọmọ sókè Something nínú happened rẹ̀. to Bartimaeus sitting down beside the Ó road. ṣẹlẹ̀ tí Bartimaeus bó ṣe ń jókòó ní The ẹ̀gbọ́n name ọ̀nà. of Jesus ignites something inside his heart of him. Orúkọ Olúwa ó sọ ọ́ jí. The name called a reaction, and that's what makes him to shout, have mercy on me. Orúkọ yìí ó sọ ọ́ jí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé ó pariwo You see Olúwa ṣàánú that fún mi. even that name is nothing to us Ó anymore. dàbí ẹni pé orúkọ yóò jámọ́ kankan sí You wọn. see that name does not give us hope anymore. Orúkọ yóò fún wa nírètí I don't mọ́. know whether that name still makes you feel good again. Ìmọ̀ bóyá orúkọ yìí ti tó jẹ́ kó o lè I don't know whether you hear that name. Maybe it even make things matter to you anymore. Orúkọ ìbọn ti ẹ̀jẹ̀ kó kankan ṣe pàtàkì sí ọmọ. That the name of Jesus, Pé orúkọ Olúwa. even our God said, every knee will bow, Bíbélì sọ pé every mouth will confess, gbogbo ara ni ó sì jẹ́wọ́. all will fall before you because it's God, and it's going to be to the glory of God. But when that name of Jesus is mentioned to you in your problem, how do you feel? Nígbà tí orúkọ Jésù tá a bá dárúkọ rẹ̀ nínú ìṣòro rẹ̀ Does it just sound like a name of hope, tó tiẹ̀ ń dún bí orúkọ ìrètí. or a name that can bring help? Àbí orúkọ tí ó lè mú ìrànlọ́wọ́ There wá. is a name I love to hear. Orúkọ I kẹ́kọ̀ọ́. love to sing it well. It sounds like music in my heart. The sweetest name on earth. Oh, oh, how I love Jesus. Mo ti fẹ́ Oh, oh, how I love Jesus. Oh, how I love Jesus. He loves bí me. ó kọ́kọ́ fẹ́ mi.
I don't know whether that name still make you smile. Ìmọ̀ bóyá orúkọ ẹ̀ sì ń jẹ́ arẹ́rìn I don't know whether that name still can make you to sleep in the night in the midst of all trouble. Ìmọ̀ bóyá orúkọ ẹ̀ sì tún lè jẹ́ oṣù ní But òru. Ìgbójú kan gbó. Bartimaeus had it. Ṣùgbọ́n Bartilomew ó gbọ́. Immediately heard the name. Ó gbọ́ orúkọ ìlú kan. Something different happened. Ohun kan tó yàtọ̀ sí Listen to me ṣẹlẹ̀. now. Gbọ́ mi. He did not have eyesight Kò mọ̀ ní ojú tó fi lè ríran. to see what is going on around him. Láti rí ohun tó yí ká tó ń ṣẹlẹ̀. But Bartimaeus had insight. Ṣùgbọ́n ó ní ojú He had inú. the insight Ó ní ojú inú. of who the Lord is. Ẹni tí Olúwa ṣe. He may not have the eyes Ó lè má ní ojú o. to see what is going on, Láti rí ohun tó ń lọ o. but he had insight Ṣùgbọ́n ó ní ojú to inú. know who the Lord is. Láti mẹ́ni tí He Olúwa said, ṣe. what do I mean by that? Òbí mi pé kí ni ìtumọ̀ èyí? When he asked them Nígbà tó bí wọn, what was going on, kí ló ń ṣẹlẹ̀? the crowd told him. Àwọn I don't ènìyàn know yìí sọ fún whether you've taken note of that. ìmọ̀ bóyá wọn náà ti kíyèsí They yìí. told him Wọ́n sọ fún pé it was Jesus, Jésù ni the Nazareth, ará Násárẹ́tì passing by. ló ń kọjá lọ. But when Bartimaeus is going to shout, Ṣùgbọ́n nígbà tí pàtí mi ò he didn't say Jesus of Nazareth. Jésù ará Násárẹ́tì. Amen. He didn't say That's right. Jesus of Nazareth. Kò sọ pé Jésù ará Násárẹ́tì. He said, Jesus, Amen. Ó ní Jésù. thou son of Ìwọ David, ọmọ Dáfídì. thou son of Ọmọ David. Dáfídì. All the crowd knew about Jesus. Ó tí àwọn ènìyàn mọ̀ All the crowd could say about Jesus. Gbogbo tí àwọn ènìyàn sọ He fún was Jésù. of Ó ní Nazareth. ará He Násárẹ́tì was ni. have a place of growth. Pé ó ní ibi tá a ti bí They don't ìdílé. see his deity. Wọ́n rí They don't know his God. Wọ́n rí pé But Ọlọ́run Bartimaeus ni. said, Ṣùgbọ́n Bartimaeus, Jesus, ó ní Jésù. thou son of Nazareth. Ìwọ ọmọ Dáfídì. They call him ordinary name, Wọ́n pè ní orúkọ lásán. but he knew his messianic name. Ṣùgbọ́n òun mọ orúkọ Mèsáyà Which rẹ̀. means when he heard Ó Jesus, túmọ̀ pé nígbà tí ó he gbọ́ knew that Jésù, this is the promised Savior. ó mọ̀ wípé olùgbàlà He knew ìlérí this is the rẹ̀. promised Ó deliverer. mọ̀ wípé He knew olùgbàlà this is the ìlérí rẹ̀. rescuer of Israel. Ó mọ̀ wípé He knew olùgbàlà this is the rẹ̀. hope of man. Ó mọ̀ wípé ìrètí So ènìyàn rẹ̀. when they call that name, Torí náà tí wọ́n pe orúkọ he rẹ̀, recognized his ability. ó mọ agbára rẹ̀. He knew the person walking is not just ordinary man. Ọ̀gbẹ́ni tó rìn lọ ìkẹ́kẹ́ He's not just a politician that gathered the attention of crowd. Kásẹ̀ àwọn olóṣèlú tí wọ́n kàn kóra jọ. He's not just a sheep or great man in Israel that is commanding lots of people. Tàbí àwọn ènìyàn láti He sẹ́ni. is God. Ọlọ́run ìṣẹ̀lẹ̀. Amen. So he shouted, Nítorí náà, ó ké lóhùn rárá. thou son of David, Ìwọ ọmọ Dáfídì. thou son of David, Ìwọ ọmọ Dáfídì. Bartimaeus Bartilomew. saw with faith Ó rí pẹ̀lú ìgbàgbọ́. what the crowd cannot see Ohun by tí- sight. ohun tí àwọn ènìyàn yóò lè rí pẹ̀lú ojú wọn méjèèjì. Òun rí ìgbàgbọ́ rí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí so. He saw many things about Jesus with faith, by They faith. were looking at Jesus. They were all around Jesus. Àwọn wí Jésù ká ni wọ́n ti ń wo Jésù. But they don't see more than that. Ṣùgbọ́n wọn ò rí jù báyìí lọ. That's one of the reasons why you're running at Africa a lot. That's why you're running at Africa a lot. Òun làwa náà ṣe ń sáré káàkiri. Because all you knew about Jesus Nítorí pé ohun gbogbo tá a mọ̀ pa Jésù. is a miracle worker. Òun náà ni pé Or oníṣẹ́ maybe just a great master. Ọ̀gá Oh, ńlá ni. you have heard that he's a God that can do a lot of things. Mo ti gbọ́ But pé Ọlọ́run ni he tó lè does ṣe not ohun really gbogbo. relate, he does not really relate with you in Ṣùgbọ́n- your situation. Ṣùgbọ́n kò lọ pẹ̀lú ògbé ká. He recognized Jesus. Ó mọ Jésù. Two things he recognized. Ohun First, méjì ló kíyèsí ló My mọ̀ time is running. pẹ̀lú rẹ̀. first, when he recognized Jesus, Alákọ̀ọ́kọ́ nígbà tí ó kíyèsí he Jésù. recognized that this Messiah, Ó mọ̀ wípé Mèsáyà yìí he had the ability to hear. ó ní agbára láti gbọ́. He had the ability to hear what is going Ó on ní agbára láti gbọ́ ohun tó ń lọ. because he cares. Nítorí pé ó ná ni. He cares. Nítorí pé ó ná He ni. has heart. Ó He ní has ó ní ọkàn. that is always reckon with our situation. Tí ó máa ń wà pẹ̀lú There is ìdojúkọ no wa. situation that you are going through that he doesn't know. Kò sí tó ń lo alákọjá tí ó mọ̀. That's why even a blind man on the roadside, he is ready to listen to him. Ìdí ni tí a fọ́jú ní ojú ọ̀nà tí ó fi ṣetán láti tẹ́tí sí. Bartimaeus Bartilomew. knew Ó mọ̀ Jesus can hear pé him. Jésù lè gbọ́. Jesus cares to hear. Jésù ó ná ni láti gbọ́. Jesus cares to listen to heart full of trouble. Jésù náà ní láti tẹ́tí sí ọkàn tó kún fún ìṣòro. I don't know how we get to know that. Ìmọ̀ bá a ti lè ṣe But maybe he was taken to the Bó ṣe temple wọ̀nyí, ṣùgbọ́n bóyá a mú lọ sí tẹ́pìlì when he was a child. nígbà tó jẹ́ ọmọdé. Or he has a way to go to the house of God. Àbó ní ọ̀nà kan láti lọ He sí got to Olúwa. know from Psalm 120 verse 1. Ó mọ̀ yìí láti orí Are you sáàmù. there? Orí Psalm kejì. 120 verse 1. Sáàmù ọgọ́fà.
He said what? In my distress, in my distress, I cried unto the Lord, and He heard me, and He heard me in my distress. Ó sì gbọ́ mi. I cried, Mo ké pè é. I called, Mo pè é. I told Him, Mo sọ fún un. and He heard me. Ó sì gbọ́ mi. Because God still hears the cry of those who call upon Him. Ọlọ́run tún ń gbọ́, ó sì ń gbọ́ igbe àwọn tó Those pè é. who will enjoy God's intervention in their life, there will be people who believe that God hears them when they call. Àwọn tí ó gbádùn ìdáhùn sí Ọlọ́run nínú ayé wọn làwọn tí ó gbọ́, tí wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ń gbọ́ nígbà tí wọ́n bá pè é. Faith baptism, do you still believe that God hears Ìjọ you? onítẹ̀bọmi ìgbàgbọ́ ń jẹ́ sì tún gbàgbọ́ pé Ọlọ́run ń gbọ́. You will not slow down your prayer. Ẹ̀ní. You will not change or look for options. Àti kẹ́ ẹ máa wọ́ ọ̀nà àbáyọ mìíràn. Psalm 65 verse 1 and 2. Sáàmù. Psalm 65 verse 1 and 2. We are going to pray soon. Psalm 65 verse 1 and 2. Orí ọgọ́ta ẹsẹ̀ ìkejì. Hear my cry, O God. Psalm 65. That's what I said. Orí Yes. àrùnlọ́gọ́ta. Praise waited for thee, O God, in Zion. And unto thee shall the vow be performed. See, praise is waiting for you. Verse 2. Ó ní ìyìn, ó dúró dè ọ́. Oh, thou that hearest prayer. Ó ní ìwọ tí gbọ́ àdúrà. Àbáyọ tí Ọlọ́run ò rí ìyìn mọ́. No wonder God is no more seeing that Ẹgbọ́n kí láà fi yin Ọlọ́run? praising ni. Kí láà fi yìn? What will you use to praise Mo ní him? àwọn iṣẹ́ rẹ̀ wá. Where is creation? Where is work? À ń yin Ọlọ́run torí ẹni tó jẹ́. We are praising him because of whom he is. Ṣùgbọ́n a ó tún yin torí ohun tó ṣe. We still have to watch to praise him because of what he has done. Praise await you. Ìyìn ó dúró dè ọ́. Because we're God who Nítorí heard ìwọ prayer. ni Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Unto thee Sí ọ̀dọ̀ rẹ shall all flesh come. ní gbogbo ènìyàn ń bọ̀. I don't know where I read that story from. Wọn mọ bí But I wọ́n ti think ka ìtàn yìí. an assistant to a president, I think United States president. Amúgbálẹ́gbẹ̀ẹ́ sí president. He's one of the special, Ọba. he's not vice president, but they are special advisors. Ó jẹ́ kan lára àwọn agbaninímọ̀ràn tí ó ṣe pàtàkì. Maybe he was asked to pray. Bóyá wọ́n sọ pé kó gbàdúrà I sure knew that he had to pray. Wọ́n ṣàmọ̀ pé ó ní láti gbàdúrà. Yes, so while he was praying, Nígbà tó sì ń gbàdúrà lọ. the president said, "Speak up." President Speak sọ up. pé kégbe sókè. I said, "Speak up. We are not hearing what you say." Sọ̀rọ̀ sókè Because àgbọ̀ tó sọ. he bowed down his head and he was just praying. Nítorí pé ó tẹ́rì rẹ̀ bó sì ń gbàdúrà. And president couldn't hear him. President sì sùn kò sí lè And so gbọ́. the president asked, "Speak up." Ó ti sọ fún pé sọ̀rọ̀ sókè. And the man answered. Arákùnrin sit down. He said, "Mr. President, Ó ní arákùnrin president. I wasn't addressing you. Èmi ò ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀. I am not talking to you. Ìbá sọ̀rọ̀. I'm talking to God. Mò ń bá lọ́run sọ̀rọ̀ ni. And He can hear me. Ó sì lè gbọ́ mi. Listen to me now. Gbọ́ mi. I don't care who hears you when you pray. Kò ní ṣe ẹni tí ó ń gbọ́ nígbà tó bá ń gbàdúrà. I don't know who hears you when you are making your words of prayer. Ìmọ̀ ẹni tí ó ń gbọ́ nígbà tó bá ń sọ àwọn ọ̀rọ̀ àdúrà rẹ̀. But there's something I care about tonight. Gbogbo ká wà tí mo ná nínú You ìsàlẹ̀ yìí. need to believe Ó God ní láti hears gbàgbọ́ pé you. Ọlọ́run gbọ́. That's right. God hears you. Ọlọ́run gbọ́. Whether you have words or you don't have words, whether it is tears, Bóyá ó whether ní it is ọ̀rọ̀, bóyá ó ti whether you sọ̀rọ̀, crumble, bóyá ẹ̀kọ́ ni, whether you're sitting down bóyá or you're on ó your jókòó knees ni, or you're bóyá walking ó around, lẹ́kùnrin tàbí ó rí you better káàkiri. believe it. You better be sure Gbàgbọ́ that God is hearing ìdánilójú you. Ọlọ́run gbọ́. Or else your prayer is in vain. Àìṣe bẹ́ẹ̀, Or, àdúrà rẹ̀ asán ni o. because a lot of people love people to hear them when they pray. Torí bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń fẹ́ káwọn èèyàn gbọ́ wọn tó bá Or gbàdúrà. credit them for the words they use. Wọ́n ọ̀rọ̀ kí wọ́n lè mọ rírì wọn fún àwọn ọ̀rọ̀ tí wọ́n lò. And praise them. Kí wọ́n And, sì máa yìn wọ́n. you know, and they find satisfaction that I have prayed and people like it. Àwọn wọ́n sì máa ń ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀ pé àwọn ti gbàdúrà àwọn èèyàn sì. You better be sure that you have confidence that God is hearing you. Ó jẹ́ God is hearing ìdánilójú if lórí you. fún onígboyà pọ́lọ́run gbọ́. Bí èèyàn mélòó ni ò ní dùn tó bá sọ̀rọ̀ fún èèyàn ńlá kan èèyàn ńlá kan Would you be happy tó when bá èèyàn ńlá kan sọ̀rọ̀ talk to a tó dẹ̀ very tẹ́tí sí ẹ. important person in the society and they listen to you? Who told that story now? Ta ló sọ ìtàn yìí? Was it about Samuel? About Wàásù àkàndé was ni it the wife of Obasanjo nípa ará Tẹ́lá. ìyàwó Ọbásanjọ́ that went back to his Tẹ́lá. hometown? tó lọ Yes. padà lọ sí ìlú wọn. He went to her hometown. Ó lọ sí ìlú wọn abínibí rẹ̀.
one of the school daughters. Ọ̀kan lára àwọn ọmọbìnrin rẹ̀ Saw nígbà her. tó wà níléèwé, And wọ́n sì rí. life is not good for her. Ayé ò sì dáa fún gbogbo nǹkan ò dáa fún. So when she met her, Nígbà tó sì bu pàdé tẹ́lá. please help me. Ó ní màmá ẹ ràn mí lọ́wọ́. And that was, what do you want? Ó ní kí ló fẹ́. She does not even know what she wants. She said anything. Kò tiẹ̀ mọ tó fẹ́ Okay. gbọ́sẹ̀ ní nǹkan She tó just bá ti fún mi. asked the head. One of the head. Ọ̀kan lára àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Give me some money. ó ní fún mi lówó díẹ̀. Remember the story. It's in this story. He has mentioned that story. So he gave her 50,000 Ó sì fún ní And a card. àádọ́ta náírà. and a car. Ó sì kà. And said, call me when I get back home. Ó ní pè mí tó bá It délé. was that month that Stella was going for the operation. Oṣù ni Stella sì ń lọ fún iṣẹ́ abẹ nílùú ọba. You see, she's been so glad. Inú ẹ̀ ti dùn She's been heard. pé a ti gbọ́ òun. And she felt like life is coming better. Ó sì rò bí ẹni pé ayé òun ti dára. But you know, Stella didn't make it back again. Ṣùgbọ́n Stella ò lè padà sínú orílẹ̀-èdè Nàìjíríà. You know how much we feel when a man listens to us. Bọ́ọ̀lù ṣe ń rò nígbà tí ènìyàn tó In bá fact, tẹ́tí sí we ọ. have confidence and hope. Àti ẹ̀tún ní ìgboyà gan àti ìrètí. And there is a man that can be here and may not be there tomorrow. Èèyàn tó lè wá ń bí tí ò sì ní sí. How do you feel when you talk to God? Bọ́ọ̀lù ṣe ń rò tó bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. You see, it will give you confidence to pray more. Yóò fún ọ ní ìgboyà láti gbàdúrà sí. Lot of crowd, Kìí ṣe ti àwọn Lord of God. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. multitudes of people Ogunlọ́gọ̀ èrè. were around Bartimaeus. Wọ́n wo yí Bartinomiu ká ni. Bless God. Ògo jẹ́ ti Ọlọ́run. Jesus heard him. Jésù gbọ́. Jesus heard him. Jésù gbọ́. He called and Jesus heard. Ó pè é ó ké Jésù sì gbọ́. It is not how much he's able to shout, Kò ní ké bí ó ṣe lè kégbe tó. but because Jesus had a heart for him. Ṣùgbọ́n torí pé Jésù ní ọkàn fún. Hey, he has the same heart for you today. Irú ọkàn kan náà fún wọn náà lónìí. We are in the world today. A wà nínú ayé lónìí. Noisy, Ariwo busy, confusion. ìdójúrú ìdúrúdúrúdú. But you know today, Ṣùgbọ́n ṣo mọ̀ if lónìí. you can call upon the Lord, Tó o bá lè képe Olúwa. just like Bartimaeus did, Gẹ́gẹ́ bí Bartinomiu ṣe ṣe. I can assure you tonight, Ó lè fi dán ọ lójú láṣálẹ̀. the Lord will hear you. Olúwa yóò gbọ́. That's right. Amen. No matter what it may be. Kò ní ṣe pẹ̀lú ohun tí ò bá rí. Oh, Jẹ́ my time runs. kó lọ. But it is not only that he recognized that he has the ability to hear. Kì í ṣe kó kàn rí i pé ó ní agbára láti gbọ́ nìkan o. He recognized he has the ability to help. Ó mọ̀ wípé ó ní agbára láti ràn lọ́wọ́. He recognized the Lord's ability Ó rí agbára Olúwa to hear láti and gbọ́ to help. àti láti ràn án lọ́wọ́. He's a God that he said he has a very present help. Ó ní Ọlọ́run tá a sọ pé ó ní ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. He believed that God can hear, but God can also help. Ó gbàgbọ́ pé Ọlọ́run lè gbọ́, Ọlọ́run sì tún lè ràn án lọ́wọ́. He bákan náà. believed God can heal his eyes. Ó mọ̀ wípé Ọlọ́run lè wo ojú rẹ̀ sàn. So, that's what he called. Ìdí tó ṣe kéèpé. Ephesians chapter 3 verse 20 says, Éfésù orí kẹta ẹsẹ̀ ogún. unto him which is able. Ó ní sí ìwọ tí ó lágbára. Hey, unto him, okay, unto him, no, 3:20. Yes. Ephesians says, now unto him that is able to do exceedingly. You're not reading. Abundantly. Ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí a béèrè tàbí tí a ń rò lọ. I like to call those words one by one. Mo fẹ́ràn láti gbé He's ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn able kọ̀ọ̀kan. to do Ó ní exceedingly, agbára abundantly, above all that you may ask. ju gbogbo lérò lọ gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Amen. You cannot ask beyond God's ability. O ò lè béèrè ju agbára Ọlọ́run lọ. You can't think far beyond God's power. O ò lè ronú jọjọ ju agbára Ọlọ́run lọ. His power will outthink you or out-ask you. Agbára rẹ̀ yóò ṣe yóò Yóò ju ìtò lè bẹ̀rẹ̀ or tó lè rò lọ. lè ronú. Thank you, sir. Kí ló fẹ́ béèrè? Look at, can you see the confidence of the Lord? Ṣé o lè rí ìgboyà Olúwa ní kéne? Wow. Kéne. Take the list. Ó ní mú ìwé Take this. ó ní gbà máa kọ́. Write am.
kọ́. Write words. Sákọ̀ ọmọ ọ̀run tó bá ṣàfihàn sàmọ̀ kọ́. Because it's able. Torí kó And lágbára. it's more than able. Ó sì ju kó lágbára gan lọ. Amen. Not even 4 days. 4 days dead man. A man dead for 4 days. Christ brought him back. Èèyàn tó ti Hey, kú ọjọ́ mẹ́rin blind ó tún fẹ́ dìde. his mother is able. The issue is not that he's able to do it. No. That's not the issue at all. Èyí gangan kọ́ ni. Oh, no, kì í ṣe pé iṣẹ́ ọlọ́ iṣẹ́ àbí kò lè ṣe. Ó lè ṣe ju ohun tí a lè béèrè. He can do Tí a lè rò lọ. more than what we can ask or think. Bartimaeus Bartholomew yìí recognize that. ó sì kíyèsí yóò sì mọ̀. Hey, do you still recognize that tonight? Ǹjẹ́ wọn náà sì mọ nǹkan yìí láṣálẹ́ yìí? That is able to intervene, Pé ó lágbára láti dá sí i, to help you. láti ràn ọ́ lọ́wọ́. Well, wayward child. Wayward child. Ọmọ rẹ tó ti ṣìnà tó ń Ọmọ wọ̀ tó kí ti wá. ṣìnà. Ìdílé tí ò dá mọ́. Ètò ìṣúná tí ò dá. Your finances that is no more functioning. Jesus can intervene Jésù ó lè dá sí i. because he's able. Torí pé ó lágbára. Psalm 62 verse 11. Psalm 62 verse 11. Ó ìwé Sáàmù. He says, God God has spoken once. Ó ní Ọlọ́run ó ti sọ̀rọ̀ ní Why ìgbà ẹ̀ẹ̀kan. I've had it. Ẹ̀ẹ̀mejì ni mo sì gbọ́ bí agbára. Power Agbára belongs to God. ó jẹ́ ti Ọlọ́run. Do you still believe tonight? Jẹ́wọ́ náà sì tún gbàgbọ́ láṣálẹ́ yìí. One of the reasons why we are not able to pray, we cannot recognize ability. Òdì kan lára àdí tá a fi lè gbàdúrà ní pé a lè rí àárí agbára rẹ̀ yìí. Let me stop here. Jẹ́ dákẹ́ ń bì. But let me remember a coach, Ẹ jẹ́ kí n rántí akọ́nimọ̀ọ́gbá kan Fred Leach. tí a pè ní Fred Leach. I will bring the conclusive part of that thing next week. Ìmú agbọn tí ó gbẹ̀yìn rẹ̀ wá lọ́sẹ̀ tó ń bọ̀. But listen, Ṣùgbọ́n gbọ́, Leach, arákùnrin ilé akọ́nimọ̀ọ́gbá Leach he yìí, has a success. ó ṣe rere gan. Success in high school basketball. Ìṣerere nínú àwọn tó ń gbá bọ́ọ̀lù nílé ẹ̀kọ́ gíga. He's a coach. He was a coach. Akọ́nimọ̀ọ́gbá ni. He has recorded many of them that did well. Ó ti ní àkọsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe rere In fact, dáadáa. everybody know that what he knew the job well. Gbogbo èèyàn sì mọ̀ pé ó mọṣẹ́ yìí dáadáa. But there was a time, Ṣùgbọ́n àkókò kan wà. a skinny young man Ọmọ kékeré ọ̀dọ́mọkùnrin kékeré kan. was to be recruited into his team. A ní láti gbà á sínú inú agbo rẹ̀. He's so lanky, so tiny, Ọmọ èèyàn tẹ́rìn ni. so skinny Èèyàn pẹlẹngẹ báyìí ni. that the coach cannot Tó jẹ́ recognize. pé akọ́nimọ̀ọ́gbá yóò tiẹ̀ lè rí kò lè wò. Cannot recognize if he possess any ability. Kò lè kíyèsí kò lè wò pé bóyá ó tiẹ̀ ní Pastor. agbára kankan. He caught him away from his team. Ó sì gbé jáde kúrò nínú He didn't let him ẹgbẹ́ finish. rẹ̀ kò sì jẹ́ kó dúró. Little did he know. Tí ó sì mọ̀ pé Little did he know. wípé That is the mighty possession. pé alágbára rèé. Do you know the person that got away? Ṣé ẹmẹni tí ó gbé dé jáde? Michael Jordan. Ó la pè ní Michael Jordani. Michael Jordan. Michael Jordani. That you cannot call basketball and don't remember his name. Pé a lè sọ àwọn tó ń gbá bọ́ọ̀lù But alágbọ̀n. Alápẹ̀rẹ̀ tẹ̀sí ní rántí orúkọ he rẹ̀. caught him away. Ṣùgbọ́n ó lé jáde. But he regretted it. Ṣùgbọ́n ó kábàámọ̀ rẹ̀. Hey, listen now. We are going to regret a lot A kábàámọ̀ ọ̀pọ̀lọpọ̀ o. when we are trying to figure it out. Tí a bá lè When we are trying to tá a bá figure, gbìyànjú láti kíṣe ohun kan fúnra wa. not recognize that the Lord has a plan Tá a kíyèsí pé Ọlọ́run ní ètò fún un. and fall and call Ká sì and dúró ask dè, him kí to á help. sì pé kí á sì bí pé láti ràn wá lọ́wọ́. Bartimaeus recognized Bartholomew ó kíyèsí the Lord's ability agbára Ọlọ́run to hear láti gbọ́ and to help. àti láti ràn án lọ́wọ́. Yet bow. Orí kó wà.